Hello. I call out you. Oh, àjọ fẹ́ pa mí o. Gbogbo tí mo ní lájọ ti pa. Oh, àjọ ní mi lára o. Ta ló fa mi ìsájọ́ àjọ ti fẹ́ pa mí o. Mi ò lè jẹ́ mi ò lè mú àjà dáko. Èmi lè má bá bẹ́. Tupac 10 billion. Èmi lè má bá bẹ́. Sepa pack 60. Ìlà èmi lè má bá bẹ́. 5 pack 2 million. Àjọ ti fẹ́ pa mí o. Mi ṣe mo. 3 pack cook stuff. Èmi lè má bá bẹ́. Fuck pack human hair. Èmi lè má bá bẹ́. 6 pack frontal hair. Èmi lè má bá bẹ́. 1 K pack aso. Èmi lè má bá bẹ́. Yóò lè tẹ́ mi o. Àjọ ti fẹ́ pa mí o. Àjọ ti fẹ́ pa mí o. Ta ló rán mi lájọ mi ṣe mo. Àjọ ti fẹ́ pa mí o. Mi lè jẹ́ mi lè mú. Kásálà ṣe mi ṣe mo.